Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo dupe lowo Olorun oba ati gbogbo eyin olulufe mi afa Suna jaki jadu gbogbo agba nla aye to je gbogbo ba ti gbe wa bayi le an na ogba le man te ogba lowo mi mo dupe lowo mo gile appreciate yin te tun wa ni gbagbo ninu mi te fi ran iya dada ya bobo lowo ah mo ma dupe momo lore wo gbogbo bi kibi ti omo ti na ba de yo mo ba na Olorun pade wo mo dupe mo gile appreciate yin gbogbo ba to se n gbe lo si ilu Abeokuta gbogbo be se n comment te n sha mi te n sha dua fun wa ah mo dupe o gbogbo bi ya dada na se n korin orin muslimi to je ko ohun e ja to gbogbo be se ah in fact Olorun tobi lo ba to mi ni gbagbo wi pe ya dada ti wo san to ba wo san tan ko ni da sori yin ko ni da sori temi na ah e se mo dupe mo gile appreciate yin eyin niyan mi je n dupe fo Olorun gbogbo eda to ba sun lale to ji laaro ti o ba 5 naira ji o wa so pe Olorun o se ore fun o Olorun se ore fun o tori pe to ba lo si ile wo san tori awon ogun logo eyan to wa nibe ah to ba mori Olorun tele wa mori Olorun omo iya mi dupe ti e o e wo eyin eyan mi eti to gba lo o ye ko le gba bo igba ta gbede aro ni Abeokuta won ri fa wa si lan toro won nibe ni bed wa inu mi sa dun pe a pada ri bed fun iya dada won admit e si be won admit e si be ah inu mi dun ayo mi kun to ani mo ni gbagbo pe ara ya dada ti wo san ara ya bobo ti wo san wallahi mo ni gbagbo igba ti won admit e ko gbogbo eto ti won ni ka se nipa inawo nipa towo gba kadi lotun jari city gbogbo e patapata ilagba ti won de jari city fun wa ta ko wale nitori ojo ola a ni firo e gba o amo doctor tun wa ba mi soro to je pe oro yen ah o ba mi leru sugbon mo tun gbe iberu yen ko pe ah emi ko ni mo bere Olorun lo bere eyin ko le bere Olorun lo bere Olorun oba ni oba ibere ohun lo ba opin o na ni o ba gbogbo wa se won ni gbogbo ta na yen iyen gangan ko tun wa ni tuntun won so pe bi awon ebi re se nawo ngba kan mi se na na lele ta tun fi gbe pada wa yi ki lo wa fadi ta tun fi gbe pada wa won nitori wipe ko ri monitoring wipe ailogun re dede aigba bere re dede awon dokita o de mo wipe o sapo lodo awon ebi re ni e wo in to lo ti lo lori oro ya dada present tense gangan la fe so lo loro bayi la bi so pe ibere ki se onise en to ba se dopin ila o gbala ki wa ni ti won so ni wipe won ni ogbowo ta san won so pe owo feeding ati accommodation ni won ni igba yowu la won kan le pe wa wipe ah afa Suna o ya dada tun ni di ogun bayi o depend bi ilera re ba se ri lasiko yen iye bayi won ta o won ni baba le sare wala teko gan won ni setin to pe awon ma send account number to je pe a send owo si hospital gbogbo tawon ba de gba lowo wa lo ma ni receipt yen akosile be ni won tun so pe o ma ni the pocket money owo ti o ma fi sapo tori pe ngba mi wa o le jeun tan ko so pe o fe mu apple o fe mu orange o fe mu osan o ti ye yin na comedy ma han no oro mi leko kan ise ta yan layo na ni won so pe ngba mi wa o le se pe o le fe ra nkan to wu ti laakaye ba ti wallet tori emi ni gbagbo wipe laakaye re o ti wallet won so pe a ma ara so fun lolokan jokan ko na le dun wo lawujo won so pe a ma ara awon provision fun won sa ka kale sugbe yi temi ri to wa important ju nbe ni pe ogun ti o ma lo won ni ko gbodo se ko gbodo ye tawon ba ti n pe wa o ni de ogun bayo ka ma se kini ka ma send owo si won yen mo fi so pe ibere ki so nise eyin to ba se dopin ila o gbala eyin ko le se o emi ko mo se o gbogbo ta n se Olorun oba lo n se gbogbo bi kibi ti omo ti wa na ba de a ma ba na Olorun pade ani mo banuje lori omo ani mo banuje lori oko ani mo banuje lori aya fun iwo ti Olorun ba tun fi anu iya dada si loju aka number te n sanwo si o na niyan lo wa loju amuhunmaworan yin yen e ni rogun nawo di lori omo lori aya lori oko gbogbo bi te de ti mu agba na ko ni wo be won to je ko yawo pe Thursday to nbo won so pe ka yoju to won so pe ka ma yoju lori kore won nigba mi wa o le je e meji laarin osu sugbon le je every Thursday e meji laarin osu sugbon Thursday to nbo yi lo je ayajo ojo ti won o tun ri awon ebi patient to ba lo hospital won ni afikun won je ko ye wa wi pe gbogbo le ta san nisin won ni fun osu meji pere ni o won ni fun osu meji pere ni won ni bi osu meji ba wa pe tan ba won ba se ri bi ara re ba se ri to ba je pe o si tun ma wa pelu awon nile iwosan won so pe a tun ma bere si ni sanwo mi a ma bere si ni san 36,000 naira every month pelu awon ogun ti won tun ma ko fun wa lati ma ara e wo ko ni baje fun yin ko ni baje fa awon mi ko ni baje fa wa na a ni sunkun lori awon omo wa e se adupe lowo yin ina ko ni tan owo yin a o ni fi iru e gba o God bless you all. Bonne nuit, à la prochaine.